asalatu fa nabi muhammad sallallahu alayhi wa sallam gbogbo won to ba fe se rire laye dakun ba yo ba nabi muhammad sallallahu alayhi wa sallam gbogbo won to ba fe ki rire re o de ri bu pada dakun ba yo ba nabi muhammad sallallahu alayhi wa sallam mo ki eni din je lohun allah eni ti eni ko pa wa ju re lohun ẹni ń tẹ́lẹ̀ kò sí ní gbẹ̀yìn ẹ̀ lọ́lọ́run ó kí ọlọ́run jẹ mọ́ ẹ dẹ́kun ẹ bá kíbò sí ọlọ́run ẹlẹ́kọ̀ kẹ́kọ̀ọ́ ọmọ bá muhammad ọmọ ẹ̀ lérí apá mi tí wọ́n bẹ̀rẹ̀ wà lẹ́wọ́ ọ̀tún mi àtàwọn apá wa tí wọ́n bá sọ̀rọ̀ ọlọ́run kí n kárí gbogbo apá lápapọ̀ nígbàdúrà tó fẹsẹ̀ rí ni tí ọ máa bí àdínkù àánú ọlọ́run tí àwọn tí wọ́n ń bínú ọlọ́run lára wa tí wọ́n máa wá máa lọ mọ́kà lára ọlọ́pàá máa fi ṣe déédéé wa. Allahumma amin ẹsẹ̀ mi kí n bọ̀ òkè àbá mi tí wọ́n sọ̀rọ̀ tán nìsín adámọ́láhùn hayata èyí méjì yìí mo kí n papọ̀ ojú tẹ wà lé kéwò ẹ̀ nọbi tẹ bara yín ẹ ma se tọ́lọ̀ wọn yẹ yìí ẹ ma yìí tí ó gbìyìn sí àyè tó wá gbé wá sí lẹ́yìn ọ̀bá fẹ́ ṣe rí ibú lórí yìí rẹ̀ kọ gbọ́dọ̀ má fi àánú ọlọ́run ti bẹ̀rẹ̀ àwọn tọrọ mo kí yín o. Ọ̀yá kọ́mọ́lá. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò. Torí àsìkò. Àmì ọlọ́run dà. Ṣé Amadu jẹ́ àmì? Ṣé wà mí ọlọ́run dà? Ayọ̀mọ́lá hayata. Ọlọ́run ni ẹjọ́ bàjẹ́ fún. Àmì ọlọ́run ọ wà ní pé lẹ́sẹ̀ rìn lèmi pẹ̀lú ẹ̀ ti pàdé ǹjẹ́ tí mo sì ti gbójú kan àmì ọlọ́run ni mo ti di pé ọlọ́run bẹ lára rẹ̀ ọ̀kan nu àwọn séwù ó ní àwọn ọmọ kéwù tó pọ̀ ọwọ́ abẹ́ fi hàn ẹni tó mọ ọlọ́run ju gbogbo wọn lọ ó fẹ́ fi ọjọ́ náà ẹni ọdọ́lọ́run mọ̀ ọwọ́ agbé adìẹ kọ̀ọ̀kan fún ọgọ́rùn-ún èèyàn pé kí wọ́n lọ lè pa á níbi tí wọ́n bá ti rí èèyàn kí wọ́n lọ lè pa adìẹ náà oníkálukú gbé adìẹ lọ àwọn mọ́kàndínlọ́gọ́rùn-ún gbé adìẹ wọn wálé pẹ̀lú wọn dúnbù rẹ̀ ọmọ kan tuntun lọ́wọ́ agbẹ́yìn tó ń gbé tiẹ̀ wá láàyè láì dúnbù ṣé wọn àmì wọn léèrè pé kí ni àṣewọ́ tó ọ̀pá tiẹ̀ gbogbo àwọn yòókù wọn pa tiwọn ìwọ ọ̀pá tiẹ̀ ni ó níbẹ̀ ni ó ní wọn ní káwọn lọ lè pa diẹ níbi tí àwọn ò bá ti rí iyẹ̀ kankan tẹ́nìkan ò rún wọn tẹ́nìkan ò sì ráwọn náà òun wá mà yí pé ọba tó dá adìẹ tó dẹ̀hùn náà tó dá àyè rí òun ẹ jẹ́ kó òun ò gbé wálé láàyè àmì mo rí lára ṣé ò jámi o ṣé ò jámi ọlọ́run níjọ́ bàjẹ́ fún. Allahumma amin ya Allah. Àníyàn àwọn ọ̀tá lára yín ọlọ́run níjọ́ ṣẹlẹ̀. Amin ya Allah. Ṣéhùn Jamiu nígbàtí ọlọ́run ní kẹ́ ẹ gbọ́ àyè tí mo wà mo wá rí i pé dájúdájú ẹ̀tàn sàrọ̀ ọlọ́run lára mi ẹ̀ ní sàrẹ̀. Allahumma amin. Ikú òkìkì ò sì ní pa yín àníyàn àwọn ọ̀tá ò ní ṣe lára yín. Allahumma amin ya Allah. Gbogbo ẹni tí ń bá rìn yín tínú wọn ń dùn ọlọ́run ọmọọṣà lẹ́kọ̀ọ́ dùnú wọn ẹ bá sàmí o. Gbogbo ẹni tí bá sì ń rìn yín tínú rẹ bá ń bàjẹ́ ọlọ́run ọmọ sàlẹ́kọ̀ọ́ bàjẹ́ ìnú jẹ wọn ẹpẹ ni tó kálukú bá bọ̀ ẹ̀dáhùn ní sẹ́ pè ní gbogbo ẹni tí bá rìn yín tínú wọn ń dùn sí oore àtàánú ọlọ́run ti ń bẹ lára yín ọlọ́run ọmọ sàlẹ́kọ̀ọ́ àánú fún wọn gbogbo ẹni tí bá wọn wá rí i tó lóun ọ̀rẹ́ nìkan bá sọ̀tá máa pẹ́yìn lòun ọ̀ máa bá sọ̀tá kọ́lọ́ọ̀sà ìlú kò bá ní jẹun. Allahumma amin.
ego le mi o on sha dua fun baba ego le mi o ah bi se ego le mi o ah bi se yi ta ri yo ni bomo wa lowo amina yi ti o tun tele ni beji amina ola amina amina yesu u bi le wa idi amina inshallah kul hasidi amina ya allah akul khaliqi raidi amina she min ko yi mi wo ko idi amina ya allah akul jinna maridi amina ya uzu bil marasidi amina bituruk al mawaridi an liri siri fasidi amina nasalka ya allah amina she ya man yasara jamila wa satara kawi wa lam yasbi jarira man ya masami wa lam yatiki sitra wa ya asim al afu wa ya sana tajawusi ya allah wa ya wasi kul maga ya bada dibrama وَيَا سَمِيعَ كُلِّ نَجْوَى وَيَا مُنْتَهَى كُلِّ سَكْوَى وَيَا كَرِيمَ سَوَايَ أَسْمَى لِمَنْ وَيَا مُكِيلَ أَسْرَارِ وَيَا مُبْدِئَ الدِّينِ قَبْلَ أَيِّ كُوكِيَا وَيَا رَبِّي وَيَا سَيِّدِي وَيَا مَوْلَاي وَيَا غَيْثُ رُكْبَتِنَا نَسْأَلُكَ يَا اللَّهُ أَلَّنْ تُسَاوِيَ إِلَيْكَ تَعْبُدِكَ شَوْ مُحَمَّدُ جَامِعُ أَمِيُولَا وَإِلَيْكَ نَجْمِيَا بِبَلَا إِدُنِيَا وَلَا بِأَسَابِنَا إِلَى بِكَ جَمَعَ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ إِلَى فِي قُرَيْشٍ إِلَى فِي مُتَشَتَّى وَسِف فليعبد رب هذا البيت الذي اطعمه من جوع وهم باسو مابو علاج عبد الواسع الابي باسما بابا ني اسما مابو اها العتيكي وين مابو العتيك امي جنان ما صرا كوكو ما في جواب انا بي ني سما دكتور هدا سما دكتور مابو اها ari gbo ninu hadith annabi muhammad sallallahu alaihi wasallam ko ban ki olohun nabi kimati ile azimato bi kimati ile azimati wujuda kauni ta'ala allahu jalalahu akbar ta'ala allahu jalalahu akbar pasoma moki ayakum allah ti o yi awon ti ma binu ti o yi awon ti ma lara gbogbo awon kadara ta ma ri ti ma jade atanu olodun ti ma jade lare eyan olodun ti toje kale ni egbe egberun odun lona adota ko to da sama ti le kile wa binu si kile n binu kadara si a si gbodo ma ni won la bo ba ni won la ko pe gbogbo jọ ton ba sadua laye pe olodun ma je olota fun rara re lo si so pe olodun ma je da fun o na nbe ninu yo da fun so won on so lenu re pe olodun ma je olota o si so fun pe olodun ma je da fun o mo se bibinu won binu lara nabi muhammad ti won bi le anabi jade ni maka ta won ara madina fi seri re lara nabi muhammad bi won ba la nabi jade kila be le mu madina yi si awon otanu won ke ri re ba won ara madina pasoma pelu ogun olodun lagbara olodun arun bi le yin o ni ja amen ngba ti won ba ngun pelu ogun olodun e jade e ri le wo mo ko ni je ti yin amen ya allah fun ra ro olodun lo wa ni sa sa o si lowo enikan be ni sa ko si lowo enikan lowo olodun lo wa olodun ni gba sa lowo yin amen allah ko si ni gba gbara amen allah abaraka ola nabi wole ra nabi alatiki alatik e mura si nten se e bon mori mori ni hadisa nabi muhammad o ne be yan ba lo le gbele to gbele to gbele abi nu okuta lowo tin wa si se kan ti o si window me ti bola won o se gbese on jade olohun o metu e ere ten si won so yi o e ni sisi o awon adabo ni lorun teyan fi sisi nu aye e ni pade won awon eyan abuta ni yan won teyan o ma pe won le eyan re to bo won e ti so jaga ni e ni pade won ola la hawla wala quwwata ba mi do tele small doctor waladun mubarakun kuni yi olowo allahumma amin kuni yi olowo amin allah kuni yi olowo amin allah kuni yi olowo amin gbogbo ti ma yi yan lo ti yan bi si denu aye olorun jo se dede amin allah abariko ola baba onile awa agbaje oku erire eyin nkan tan aduro ele eh eja ko eja ko eja ka ni yan yan o da o ayakumullah joko
Yoko yoko. Annabi Muhammad sallallahu alayhi wa sallam oni basi ana kan belare yan inna fil jasadi mudigata oni bi basi ana na bada isa salati salal jasadu kullu oni gbogbo ara ni oda wa isa fasadati fasadal jasadu kullu mo to kan ba ti baje o ri se se al qalbu ani yin lara mi olohun ni o ani yin lara mi olohun jo ten tele o enikun ri o anu olohun de olohun je ri lo ateyin ataya atomo atanti omo wa bayin gbe olohun je ri lo gbogbo ya wa ta wa waya yin idunu wo ni dibanu je amen dakun sami kin gbo amen allah gbogbo wa to fe ni ru eleyi te ti rona sama ba ti yan je si ma re ti asiko re beni asiko ni ma re ti e pelu ogwo won o ri se o bere leri aremu kasimu agbaje abayomi agbaje agbaje e kari gbogbo erin to dawo le nya yin olohun wo la nu olohun to olohun ya la se yori wala la hawla wala quwwata illa billahi wala la hawla wala quwwata illa billahi ala hali sabi si fatia ki lo ma sha Allah fatia kana la ki ibi to dade loni olohun ni jo baje ma ibi to dade loni ko ni baje ma alaju abdu wasim mo wa inu to dade ko ni baje ma olohun re re tin je muhammad aze salati li fati kan fatia meji salati fati ni gbeyin ma sha Allah ko lo won la nu olohun tin be lara nabi ko lo won la nu tin be she amrati jani ko lo won la nu olohun tin be lara she ibrahim ko lo yes ko lo won la nu tin be she abdul kadiri ko lo won la nu tin be gbogbo awon eyin olohun gbogbo eyin eyin to lo yan laye aye wo ni dokukun mo amen salat fati اللهم صل على سيدنا محمد الفاتح لما اقول لك ولا خاتم لما سبق انا ذات بلاك ولا هادي الا ذاتك المستقيم ولا عليك كدر ما مقدار بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين اللهم صل على سيدنا محمد الفاتح لما اقولك ولا خاتم لما سبق لا اله الا كبرك ولا هادي الا صراطك المستقيم ولا علي كقدر ومقدار العزيز سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين امين ايان ما غو لري اورو اسي ما ياپا ايان سي ما ياپا لري اورو غيغو ايان لري اورو وان افورو لو لو داسي اوغو اوغو نمبر 1 wọ́n fi lọ olóòní dá sí ọgọ odi méjì wọ́n wá fi lọ́nà tó sọ́jú bí wọ́n ti ní ọ̀sọ́dọ̀ wọ́n náà gọ nàbí nínú èèyàn máa yàpà lérí ọ̀rọ̀ àsìkò ọ̀rọ̀ ètò ọlọ́sọ̀rọ̀ ọ̀yàpà àsìkò ọ̀rọ̀ tó ọ̀sọ̀rọ̀ ọ̀yàpà àsìkò ọ̀rọ̀ wa kọjá òtúnlọ bẹ́ sọ̀rọ̀ ọ̀yàpà ọwà kù mẹ́ta wọn fatia wọn kẹsìrán wíì wọn dùnmọ wúù wọn tó ní wọn sẹ lókè níjẹ wá tó ní wọn sẹ ń sálẹ níjẹ wí tó ní wọn lókè níjẹ wú yorùbá ni ọrọ sí ni ọrọ ni wọn pàtí àwa ṣé òjá miami ọlọrun wọn pè mí pé àwọn fẹ kí n wá bí ilé baba agbájé mo ti wá wọn pàtí àwa nù wọn kẹsìrán wíì mo wá wá náà wọn ni ọ̀rọ̀ kẹ̀míkẹ̀mí náà wí tẹnu mi mo ti wí. wá odò máa wú. wá odò máa wú gbogbo nǹkan bá wà ń sọ náà ọlọ́njọ́ máa wọ ọlọ́run sọ́bà. ala rabi ka rabi lẹ́yìn sọ́tẹ́ ọmọ ẹ̀yà sì fún un náà wọ́n sọ náà. bíyẹ́jú bàbá wa náà bẹ́ẹ̀ ni àdúgbò lọ́dọ̀ wọ̀nyí ẹ bá a ṣe náà tẹ́lẹ̀ fún bàbá wa gígùn ẹ̀mí ìfarabalẹ̀ ọlọ́run بسم الله إنا أتينا بسم الله الرحمن الرحيم إنا أتيناك الكوثر فصل لربك وانهار إن شانئك هو الأبتر كوكا لوكو فلا بالي ما جي انتي وباتي جي انكو جي
comment dire c'est parce que c'est sur le déo et tu vas dire comment dire tu vas dire comment mon DJ tout DJ tout DJ tout le soir docteur à qui est mon écoute de vous c'est de t'en faire le soir docteur vous l'avez appuyé tout. Piero, Ibrahim, Ibro, vous pouvez nous faire un peu de temps. Vous pouvez nous faire un peu de temps. DJ tout, après avoir Abdelhafiz, on a arrêté à ce radio, vous pouvez nous faire un peu de temps. DJ tout, DJ tout, DJ tout, Assalatu ala Nabi al-Karim. Vous pouvez nous faire un peu de temps. I'm going to go to the hospital.